mímọ̀ ṣe ẹ̀dá kọ́ la fi ń láyàjọ́ ọjọ́ tá a bí ni láyé. ẹni torí bá dá sí tó tún ráyàjọ́ ọjọ́ bí ẹ̀ ó yẹ kó fọpẹ́ fún kábíyèsí Èdùmàrè. ọjọ́ òun rèé bí àná o. ọjọ́ keje oṣù karùn-ún ìlàyàjọ́ ọjọ́ tá a gbọ́gbé ọmọ tuntun nínú ẹbí Kádéjọ. Àbáyọ̀mí Abbas ìlọmọ ológo tá a bí láyàjọ́ òní. àwọn àbúrò rẹ̀ ló rán mi iṣẹ́ o. wọ́n pé kí n máa bá wọn kẹ́gbọ́n àwọn tó pọ́dún tuntun because you are brother like no other. ọlọ́jọ́ bí òní o. Àkànní ọmọ Kádéjọ ìwọ là ń kí. ó ti ṣọdún èyí náà ó sì tún ṣẹ̀mí nínú ọlá ńlá àtàlàáfíà. èrò ìyàwó ẹ wá bá wa yọ̀ bá wa dúpẹ́. torí Àbáyọ̀mí Adéọlá tó ń ṣọjọ́ bí lónìí la ṣe fi lé pọtí tá a sì tún fọ̀nà rókà. Happy birthday to you, Abbas ọmọ Kádéjọ. Today is a special day for you. Ìní tonílé tàlejò ṣe ń bọ̀ ọyọ̀ ṣẹ̀ṣẹ̀. ó ti yá Àbáyọ̀mí àmì ni ó máa ṣe. ilé olúwẹ̀rí kì í gbóná òní gbóná òdì. gbogbo ara ní ṣẹfúnṣẹfún fi ṣayé o. ọmọ Kádéjọ ìwọ òní wọ́wọ́ tì. ńlẹ̀ Àbáyọ̀mí ìwọ́ládé orí ọ̀kín tí ò jọ tẹyẹkẹyẹ ni wọ́n fi ń pé ẹ máa yọ́nú sọ́mọ Kádéjọ tó ń ṣọjọ́ bí lónìí. ọmọ Kádéjọ ti yá sọ̀rọ̀ sókè kó o fẹnu ọpẹ́ dúpẹ́ fọbọ lọ́pẹ́tọ́pẹ́tọ́ sí tó jẹ́ kó rọ́jò òní láyọ̀. ó pọ̀ ta ló sọ pé kò pọ̀kẹ́. orí Ọlọ́run láyé ọlọ́jọ́ bí òní gangan ni OPP táyé ròyìn. ó ti yá ọlọ́jọ́ bí òní jẹ́ ń bọ̀ délé bàbá tó bí ẹ lọ́mọ. ṣáwọn lọ́mọ àgó-òdo àgó-òdo ọmọ olódò ńláre ọmọ kẹ́sì tó ọmọ olódò ńláre ẹ̀yin lọ́mọ erin gbógun yìnbọn dẹ. àgó-òdo ni mo rè mo yà lábà pínpín. ẹ̀yin lọ́mọ alábà pínpín ìyá àwa mọ̀ bẹ́ẹ̀ ṣèjú mọ́kẹ́sìn lọ. ẹ̀yin lọ́mọ àgó-òdo ọ̀nàlù àtọ̀rọ̀ gbogbo bí ẹni bọlẹ̀. ẹ̀yin tún lọ́mọ onídà ńlá abẹ́yìn kéké lójú ogun. oníkẹ́kẹ́ sapá nílé bàbá tó bí yín lọ́mọ. bẹ́ẹ̀ lálábàjá sàpò. ẹ̀yin lọ́mọ alápò yéyé kìkì ọ̀rọ̀ sílẹ̀kùn. ẹ̀yin lọ́mọ onílẹ̀kùn wúrà kèrèwú jígí. ọlọ́pọ̀ndà ni wọ́n ń kílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin nànà mí iyán ò bọ́kọ̀ rẹ̀. àgó-òdo ṣèyí tán wọ́n ń bira wọn. ṣé ẹ̀kún mẹ́ẹ̀ẹ́dógún ni wọ́n kàn nílé bàbá tó bí yín lọ́mọ. wọ́n kan nú òun ìwàkù wọ́n kan tòde òun ìdóró. ṣẹ́yìn lọ́mọ ọlọ́ká mẹ́rìndínlógún ọmọ olókùn ẹṣin. ẹ̀yin lọ́mọ aládùnmọ́rò ọmọ epo pẹ́ lóde ìwáyé. àgó-òdo ẹ̀yin lọ́mọ olóyè mẹ́ta àgbà kan tó ń yẹ̀nà ọ̀nà ńláre òdìdí mọ́lẹ̀. ọlọ́jọ́ bí òní o Abbas ọmọ Kádéjọ ó ti yá nílé ìyá tó bí ẹ lọ́mọ. ṣé EMERE ìtòkòhún ìlúkù ọmọ ìyá ni wọ́n jẹ́. ẹ̀yin lọ́mọ EMERE ọmọ orógun ni wọ́n ń kílé yín o. ẹ̀yin lọ́mọ kátámù EMERE mòdé ń dẹ́ra alẹ́ wọ́n ń béèrè tóko mòdé ń dára wọn wọ́n ń béèrè àjòjì. ṣéran bàbá yín lọ́mọ abíkéjìdé ọmọ àfòkúnroko bá mi ọ̀ṣọ́ tó ń ṣàn ọmọ orí yàyàyà ọ̀ṣọ́ kò máa lọ̀gàn ọ̀ṣọ́ kò máa joyin adìlókùn àfi tá a pọ́nléwé ran nílé ìyá tó bí ẹ lọ́mọ. ẹ̀yin lọ́mọ tagbáta ọmọ lákẹ́ méjì ọmọ lágbẹ̀dùrọ̀fà. ẹ̀yin lọ́mọ ọlọ́ká mẹ́rìndínlógún bó bá lè pẹja kó pẹja bó bá lè pàrọ̀ kó pàrọ̀. ìgọ́gọ́nú odò ní ò gbọ́dọ̀ pa. ẹ̀yin lọ́mọ bìsẹ́nẹ́ẹ̀rẹ́ lógun òbèlè a kì í dógun òbèlè tán ká fọmọ ara ẹ̀ rókùn. bá ò bá kékeré wọn a ó bá gbà wọn. EMERE wọn á dáṣọ aláròbora lógun òbèlè. ọlọ́jọ́ bí òní o tó bá wá ń gbọ́ kíkì yìí àwọn àbúrò rẹ Yínká Bísí àtàfọlábí ni wọ́n ń pè happy birthday to you.